gale gale. KOLEOSO kata makaje. Imalega ni koraye. Koraye. Lebo. Ojojo na ló jẹun dájọ́ jùrù. Afọ́kùkù dúró tòró tòró. Tòró tòró. KOLEOSO kọ̀mándà ni kábẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. Ó ṣòpè mí ní bàbá KOLEOSO tó freestyle. Ẹ̀yin náà ṣe yes ẹ kàn ṣéwó náà kẹ́ mọ bó ṣe máa ṣẹlẹ̀. Ojú ọwọ́ kí ni sí ọ. Ó ní sórí wọ́n ṣépè fún ọ ni àkúsọrí nù tó gẹ̀dẹ̀ àkúsọrú nù tùrèké tiẹ̀ ti ta dọ̀rùn nù. Ìyàwó mi. Ìwọ kájà rẹ sọ mi ńlá kó má bàa láró nàyànnàyàn rẹ sọ yànnà kó má bàa lẹni ọba ìjímẹ̀rẹ̀ rẹ kó sọ gígùn kó má bàa gùn gí aládì yẹn má bàa ránṣẹ́ pé Ọlọ́run ọ̀sán kankan ọkà káyìn tiẹ̀ ó fi sánmọ ẹran kó sọyàn afẹ́fẹ́ kó gbé àkó láàrin. Sàbílì o ẹ̀mí rẹ ò tí ì rìn jìnnà ó yá padà wáyé kó wá jẹran ọ̀gẹ̀dẹ̀ má jẹ jẹ lójú fún ẹ. Kí mò ń fún ẹ àṣẹ tiẹ̀ pọ̀ nílé mi ẹgbẹ́lá yá o ẹgbẹ́lá yá máa ń parí náà mi. Èmi kọ́ mo ní àrínájò ní agbẹ́sùn ọ̀gbọ́gìrì tẹ́ padà ní àpọ̀ta mo mú ọkọ̀ mẹ́tẹ̀ẹ̀ta kankan gbọ́dọ̀ tá bẹ́ẹ̀. Èmi gàgáyà ẹyin náà àwọn abẹ́yinú kọ́ bí dé èmi lè kọ́ bọ̀ wọ́n bá. Ìwà ọkọ̀ rẹ̀ ti dá kẹ́kẹ́rì lórúkọ mi kéwúrẹ́. Bẹ́ẹ̀ni mo gbé ọ̀dọ́ kan lónìí ẹ̀yin tọ́lá yóò ẹ bá fọkọ̀ ìyá rẹ̀ kú. Mo wá fọkọ̀ rẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹja gbòmìnira tẹ wà ní àyìn lónìí báyà ti ń jẹ́ Gabriel. Ètí ń bá wí kọ́ ọ̀rọ̀ mọ́ ẹ mọ̀ sùkú kẹ́ mọ́ nílé. Ọ̀fẹ́ ìlànà òfò èkúrẹ́ náà wúlò òfò ayé náà wúlò òfò gbogbo náà fúnra àtàkùn tó mọ̀. Gabriel lọ jẹ́sẹ̀ èdè mi wí kó mú ọ̀tẹ̀ mọ kọjá wa kó tẹ̀ mọ́ yá. Ọ̀tẹ̀ bá ní oṣù. wá mi ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Ìwọ kẹ̀kẹ́ ẹlẹ́mu. Ẹ̀rọ tó bá tú ẹ bá tú ẹ bá tẹ́lẹ̀. Ẹni tó wà lẹ́gùn yóò gbé ọwọ́. Ọmọ wà ní dúrẹ́sì ní dúrẹ́sì. Bá mi kò sákòókò. Mo kí ọ o ṣe okú ọ̀rọ̀ mi àlọ́ ọ̀rọ̀ mo ṣe bẹ́ẹ̀ fún ọ. Ẹsẹ̀ bá mi. Ẹsẹ̀ bá mi. Ọwọ́ ti bí hùn èmi ọlọ́rẹ̀ ìjó pẹ̀lú ọwọ́ náà kì. Mo ti mú sínú ilé. Ọ̀dà ṣe gbénu. Bá mi ẹ jẹ́ mọ́ padà sí iléèwé torí ọ̀tá pọ̀ nínú iléèwé òun ò sì fẹ́ kí nǹkan kan ṣẹ̀ fún ṣẹ́gbọ́n. Nǹkan kan ní ṣe. Bá mi àmọ́ sísan fún. Ọ̀dà ọmọ àgẹ́ ìrìnnú afẹ́fẹ́ ìyá aláàbí nǹkan mi. Sọ̀rọ̀ yìí náà ẹ ti ní ẹ máa wò mí lọ́kàn àbí kẹ́ máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ èmi ò fẹ́ rí okó èrè inú skul àwa ẹ ń ṣe student kí báwo lè fẹ́ ṣàlàyé pé ń tẹ̀lé mi kiri báyìí. Kí ni ń sí ọ sọ ọfẹ mọ sáwà ọfẹ mọ downgrade mi ni ṣèṣe torí rẹ mo ṣe wà nù sukùlù ni èmi tí mo ní ọmọ ọbọ yàn yìí ṣe bó ní ohun tí mo fẹ́ fi hàn mọ fara rẹ balẹ̀ kí ni ṣe ń jẹ èèyàn ni. èèyàn ni yín bọ ọ̀rọ̀ mi ò ń yé yín bọ̀rọ̀ ni. ṣé ọ̀rí kambu lẹ́sẹ̀ mi ni. mo rí ó ṣògan. ó ní ohun tí mo fẹ́ fi hàn gbẹ̀yìn rẹ èyí rẹ ni kò wò kọ́ wọ ohun tí mo ń gbìyànjú àti sọ fún ọ ọ̀tá pọ̀ wọ́n tó 60. Eyes on her. Very good. Eyes on her. 247. Ṣó yé yín. ẹ̀gbọ́n mi. Wọ́n ń gbìmọ̀ pọ̀ lórí rẹ ni. tó fẹ́ lọ́ọ́ yẹ nìyẹn o àti spirit kò dáràn. kí ni ká ṣe báyìí. Kò sí ohun tá a ṣe. ẹ jẹ́ ká máa lọlé. A sì wá lọlé ọ̀rì mi ọmọ fọ́ bí gbá
mo wà níwájú rẹ ọ̀ ń ya bí àwo ọ̀rọ̀ rẹ mọ̀ yà mí lẹ́nu o tẹ́lẹ̀ mi. ẹ má rìn kọjá mi. ń bọ́ olóyìn ò fẹ́ kí wọ́n rí wa pọ̀. ẹ jẹ́ kí wọ́n dúró dè mí. Guys, plan A to fail. We need to activate plan B. But you know shaky now. You said no. Oh my God, I'm so happy to see you. Hi, Efo. How are you? Really, you're here? Of course, I'm here. I didn't believe it when you told me you were coming. Why not? I always keep to my promises. Please come and sit. Thank you. When I said I was coming, I made sure I come. Wow. I'm so glad. How are you? I'm good. And you? What did you do? Tony Osinleo. Who's that? My friend, Onloni Biso. I'm going to manage Bele for a while. Oh, really? And I've said a lot about you. She would have loved to meet you. Wow, that would have been lovely. Glad to meet you. Okay, there's always the next time, right? Of course. So we can always catch up. I'm glad to meet you. Ice. Also, don't worry. He's around for some reasons, so he's around. Ẹfun, ọ̀rẹ́ rẹ̀ yìí wà nínú ìgbèkùn kan. Ó sì wù mí kí n gbálẹ̀. I don't understand. What is that supposed to mean? Bó bá ń parọ́ fún gbogbo yẹn, ọ̀sẹ̀ mọ́ parọ́ fúnra rẹ̀. Inú mi ò dùn. Bó bá lè fún wa ní fàṣẹ kó jẹ́ kó kémi rẹ̀ kan èmi kan. Bó bá kó mìíràn, bó bá pugi, bó bá kẹgbẹ́ rẹ̀, igi ò bá gi sọ̀rọ̀ láàjìn. Fún yín fàṣẹ wo, ẹ̀gbọ́n mi. Kí ni ń sí ọ? Kí ni ń sí ọ? N lè ṣe nǹkan kan fún. Ẹ̀gbọ́n mi. Fọkàn ara rẹ̀ balẹ̀. Ọ̀rọ̀ tó wúwo ni o. Okay, also, I don't know if you can just give him something. I think it's serious. So, Bali try to listen to cut off so let me just excuse you guys. Is that fine by you? All right, it's okay. Are you sure? Okay, I'll be back shortly. Ẹ̀gbọ́n mi. Wá. Túlétúlé ẹ̀ ti ń tọwọ́ bòkú lójú. Oníbàárà ẹ̀dẹ̀ tí ń bólè bọ̀. Wọ́n fún lówó tó ń tún yọjú wọlé. Ó ní ohun tí mo rí tí mo ṣe ń yọjú wọlé. Bí ó bá sí nǹkan kan, a ní ṣe nǹkan kan. Bá a bá sì ṣe nǹkan kan, a ní dá nǹkan kan láyé. Ṣé ò yé ọ ni? Ojú inú òun lè jẹ́ òun lò ó. Ṣùgbọ́n wọ́n ní nǹkan tó bá kọni lọ́kàn, tó kọni lóminú, tó tún wá kọni ní gbogbo ara. Kò ní kan mí lóminú. Èyí tí n bá jìn, wọ́n á fi jìn mí. Èyí tí n bá fà, kò ní fà mí láṣọ ya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Jẹ́ ń gbọ́ ọ́ là, jẹ́ ràn án lọ́wọ́. Ọmọ ọwọ́ mi ẹ̀ wá, ọmọ ẹsẹ̀ mi ẹ̀ wá. Adé afújà kìíní tó ń lọ rèé gbàgbára lọ́wọ́ ògùn ọmọ oníjàn ò lè. Ìjàgbani lónìí o, ìjàgbára ẹ̀. Làwọ̀ rẹ̀, ewé tí mo fẹ́ fún ọ yìí kọ́ gbàdání. Tá a fi ṣe gbogbo ohun tá a fẹ́ ṣe tán bí. Tá a fi sọ gbogbo ohun tá a fẹ́ sọ, ọkọ rẹ̀ ò ní mọ̀ kò sì ní gbọ́ wa. Torí òdìmọ̀dìmọ̀ ńlá lòun náà. Làwọ̀ rẹ̀, gbà ìsọwọ́ tún rẹ̀. Oya, pàdé. Oya, mo wí, mo fẹ́ gbọ́. Kí ni ohun tó ṣẹlẹ̀ gan? Ó ń láti jẹ́ pé òun fúnra ara rẹ̀ fèrò gbà bùkún ni. Àmọ́ nígbà tó ti wá mọ ohun tó ṣẹlẹ̀, èmi ló dé tó sì dúró lọ́ọ̀dẹ̀ rẹ̀ tó kúrò. Àtìgbà tí kíní ti ṣẹlẹ̀ sí mi láti bí 2 years ago. Iye mi ò ṣírí. A fi èní tí ẹ bí mi. Òun ni iye mi tó ṣẹ̀ṣì. A jẹ́ wípé àkàndá èèyàn ni. Ìyá mi rẹ̀ ńkọ́? Lórí ọ̀rọ̀ yìí ni ìyá mi ṣaláìsí lé lórí.
nínú rògbòdìyàn yìí náà ni wọ́n bá lọ. Ìtìjú pé kí ni ká ti gbọ́ pé ọmọ wọn fẹ́rù bàbá yẹn. Ọ̀gbàgbà ní mítí ń gbára lé ti ń gbára ọkọ̀ ń gbà ọ́ lẹ̀. Wọ́n sì ràn ọ́ lọ́wọ́, wọ́n yọ kúrò nínú ìgbèkùn tó wà, ò ní sínú ìgbèkùn mọ́. Bẹ́ẹ̀ ni, bọ́ bá ti gbà láti fẹ́ mi. Má fẹ́ yín. Ọmọ rẹ̀ wá. Là. Létà KOLEOSO wà lérí yá. Arẹwà tó rẹwà ní Èrúwà. Àtọ́kùn pé kò ṣọ́ra fún ilé Oṣó ló wà. Ilé gan. Bá mi Oṣó gbé mi. Oṣó gbé mi bàbá KOLEOSO. Bàbá Oṣó bọ́lá bàbá ẹ fún. Sákì o. Orí mi máa ń wù. Òun wú mi lórí o. KOLEOSO. Lójijì ni mo dé. Òjijì là máa bàbẹ̀ lọ́wọ́ alákẹ́dùn. Bẹ́ẹ̀ ni bá mi. Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ lásìkò yìí. Ó ló ṣe orí. Ibà burú rẹ lọ ń lọrẹ sọ́nléèwé. Kí ló dé tó fòun nìkan lẹ̀? Bá mi gbogbo ohun tó yẹ kí n yanjú ni mo ti yanjú. A ti ṣẹ́gun ọ̀tá. Kò sọ́ta kankan mọ́ àfi yìí títí ẹ bá fẹ́ ta. Ó yẹ kí ẹ jẹ́rìí. Ọmọ líle, ọmọ líle. Àmọ́ bẹ́bẹ́ yóò ní mò ń wò yìí o. Èèbò rẹ̀ o. Bẹ́ẹ̀ ni bá mi. Ń bọ̀ ló ti rí èèbò. Bá mi, ọ̀rẹ́ mi ni. Ìyàwó àfẹ́sọ́nà mi ló yẹ kó jẹ́. Mo fẹ́ fẹ́. Oṣùn ló kọ rẹ̀. Oṣùn. Bẹ́ẹ̀ ni, kúlẹ̀ kó jẹ́ bá mi. Ǹdé, ó nà lókun ẹjọ́. Oṣùn, ọ̀rẹ́ ẹ̀ fún un. Bẹ́ẹ̀ ni. Oṣùn ló ní kíre gbogbo wa ọmọ sùn náà. Torí ẹ̀ fún àtúnṣùn, ọ̀rẹ́ ni wọ́n. Èédú nìkan ló yọra tiẹ̀ sọ́tọ̀. Bẹ́ẹ̀ ni bá mi. Ṣé ẹ wá rí ọ̀rẹ́ ẹ̀fún gangan ni nílé ìwé? Ẹ̀fún ló jẹ́ kí n mọ̀. Ẹ̀fún ọmọ mi. Bẹ́ẹ̀ ni bá mi. Àbẹ́rẹ́ ìwé òkè tí máa ṣe nǹkan o. Bá mi. Ìyàwó àfẹ́sọ́nà mi ni ó yẹ kó jẹ́. Ìyàwó àfẹ́sọ́nà mi ni mo fẹ́ fẹ́ bá mi. Ó ti rí bẹ́ẹ̀. Àmọ́ olóògùn lọkọ rẹ̀ mo fẹ́ gbà lọ́wọ́ olóògùn ni. Olóògùn. Bẹ́ẹ̀ ni bá mi. Olóògùn. Olóògùn lọkọ rẹ̀. Ń gbọ́ bọ́wọ́n ti dọ́dọ̀ olóògùn. Òótọ́ ló sọ ọ̀rọ̀ èmi àti ẹni yẹn bí pé èèyàn wà nínú ìgbèkùn. Èmi ò tú ọ sílẹ̀ awọ ẹ̀tù kàṣà ìtú ọ sílẹ̀ awọ ẹ̀tù. Sọ fún ọ. Bàbá ara awọ ẹ̀tù bẹ́lẹ̀ ń já ó ti kúrò lọ́wọ́ rẹ̀. Àwọn ológun kéékèèké àṣẹ̀ṣẹ̀ ológun màjèṣí tí màá ń sondé máa pa. Bá mi. Eléyìí ò rí bẹ́ẹ̀ o, ẹ mọ̀ jẹ́ ń tàn yín. Bàbá àgbàlagbà kan báyìí ni ó sì gbọ́dọ̀ bí àpárá. Bá mi, ó sá lójú mi, ó dà bí idán, ó sá bí idán, ó sì jẹ́ mo sì rí ológun. KOLEOSO kí ló ń sọ yìí náà? Bá mi ṣe ń wá tán yín ni. Ológun. Ológun. Níwájú irú èmi àdàfẹ́rù sọkùnrin gbẹgbẹlẹ kú orí omi ìtàkùn tí ń fọ́ni lágbèlè ẹ̀ẹ̀mejì. Èmi Oṣógbèmí bàbá KOLEOSO bàbá Oṣó bọ́lá bàbá ẹ̀ fún. Èèyàn kan tún lóògùn níwájú irú mi nísìnyí bẹ́ẹ̀ lókè èèpẹ̀. Irú nǹkan tí mo máa ń fẹ́ nù. Bóyá gbogbo àwọn tí wọ́n ti ẹ̀kọ́ kọ́ lẹ́yìn àwọn ètò ti ṣiṣẹ́ ti pẹ́ nù ọ bẹ̀rẹ̀ ẹ̀sẹ̀. Ọmọ ń ta sí. Ọmọ táàbà náà tí ó dẹjọ́ èèyàn máa nà pa. Mú wọlé báyìí nísìn kọ́ lọ rè fún un lóyún. Bọ́ bá ti fún un lóyún agbàtán nù. Agbàtán nígbà gbọ́ pé. Ó sì lọ fẹ́ bá mi. Wo bí fọkàn rẹ balẹ̀ o. Kì í ṣe pé àfihàn níyàwó sàrà o. Ẹ lọ kóòtù o. Kóòtù rẹ ní àyìn. Bẹ́ẹ̀ náà lẹ́ ti ṣe wedding lẹ́ ti mú kájà yín lọ. Ọwọ́ rẹ̀ ń le. Ìjà wọlé. Ó fẹ́ lọ rè fún ọ lóyún ni. Báyìí Oṣógbèmí. Oṣógbèmí bàbá KOLEOSO. Bàbá Ṣóbọ́lá bàbá ẹ fún. Bá a gbẹ́rù ẹ̀ o. Bá a gbẹ́rù ẹ̀. Èyìnbó bẹ́ẹ̀. Báyìí tó wáyé kò sí ohun tí ó sì yọ. Wọ́n ti wáyé ó ti wà nú ààbò. Lè sókè lọ́rí. Olóògùn wo ní
níwájú rẹ̀ ìmọ̀ ló ti bọ̀ ìmọ̀ ló lóògùn sí ẹ̀tọ́ àlàyé o àdùmẹ́ta àdó ìyá mi tọ́mọ mi ṣe yí àṣegbé ní ká ẹjẹ́ kọ́ jẹ́ wọ́n fẹ́ yàwó lónìí ó sì ṣojú yìí ò mọ́ bá yín pín olóògùn ọ̀hún ráì agbóta ọ́. ṣọ̀gbọ́n apabàtà apajawẹ́jẹwẹ́ tí ẹ̀ ẹni bá pàjọ lẹ́kùn ẹ̀gbìnàjò ẹ̀fọ́ etí ẹ̀ ẹ̀yìn ẹ̀ ń dẹ pápẹ́ ẹ̀fẹ́ mẹ́ja ẹ̀ ń dẹ gèrè ẹ̀fẹ́ máa wọ̀ tẹ̀kù ewúrẹ́ dúdú làwọn ilé olújẹlé àgùntàn bọ̀lọ̀jọ̀ láwọn kò mẹ̀rọ̀ yìí kí láwọn àgbàlá lọ́jọ́ tá a kọ́kọ́ dé ilé ayé abá alálọ́rẹ́ hàn. pa gbogbo ẹnu ẹ̀ mọ́ pa gbogbo ẹnu ọmọ. lápáta ní ìjòyè yóò kó àrùn níjòyè yóò jẹ́ ògidì ní sèyí àgbọ̀mọ̀rẹ̀ kò jẹ́jẹ́ ọ̀run là bá jí àrùn ògidì òkìrì ọba lóde wọn. ó tó bẹ́ẹ̀ ìmúkùmú là mú gbalẹ̀ ìlòkulò là ń lomi ẹ̀ bọ́ọ̀dẹ̀ báṣọ bá gbó àdàpísà jẹ́jẹ̀jẹ́. kọ́ni oṣù wèrè wọ́n ń bá mi ṣe kí bàǹdẹ̀ kí bá ń górí kú ọ̀lọ́rùn ẹ̀. èèwọ̀. ó mọ̀ láti ara. èèwọ̀. a kì í sákísá lọ́gbẹ́ a kì í dáraba lókun ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe é pọ̀ pọ̀. báàbí sàkí wọn mọ̀ sí bí ọ̀rá. àgbẹ̀dẹ ni wọ́n lè ta àpàtùwà ní ìbọ̀lẹ̀ àpàrọ̀ jẹ́ olùkọ́ ẹ̀bẹ̀ fún mi jẹ́ kó kúrú fún iná. ó tó bá dà o ọ̀yà ilé rẹ̀ kọ́ mọ́ lọ́rọ̀ tún ọ̀yà mọ́ ẹni wo àdá àbúyà sáwọn iná lóògùn báyìí. gbogbo. KOLEOSO jọ ìgbà wo ni mo máa padà lọ sí school? Ṣé mi ò wá ní padà lọ sí school mọ́ ni? I'm beginning to be scared and worried. Gbogbo ò fẹ́ yé mi mọ́. Àbí ṣé mo kàn ṣe máa wà níbí báyìí títí láéláé lélẹ́yìn ni? Osun òun kéwé à ń torí rẹ̀ gbàwẹ̀ ó wà ń jọ̀sán ṣebí kémi ó lè dáàbò bo ọ ni àbó ti gbàgbé pé mi ni adániwáyé rán sí ọ ni ṣebí kí nǹkan kan mọ̀ sí ọ ni dákun babaláwo ti ń wọ̀ ọ́ kiri hùn ṣé bó bá wá padà sí sùkúlù tó bá wá rí ọ ń bẹ̀ ó màrà tí ó fi ọ́ dá ni adéhùn jẹ́ kọjọ́ pé bọ́jọ́ bá ti pé báwa bá ti bọ́ ọ ṣẹ́gun ọ sì mọ gbégbé àlàáfíà lémi rẹ. Ṣé mo máa padà lọ sílé ìwé? àná báàbí o sógbé mi ọmọkùnrin ohun ti ń bọ̀ o alágbára ohun ti ń bọ̀ báyìí mo ti rí wọ́n ti fi hàn mí nínú jígí ó yá ẹ pè gbogbo wọn ọkọ rẹ ti ń bọ̀ ó ti ń bọ̀ ọkọ ara rẹ balẹ̀ kò sí ohun tí ó sì ọ́ fọkọ ara rẹ balẹ̀. ilé fi ọ́lẹ̀ sẹ́ bóò ní sọ wá fi ọ́lẹ̀ ilé fi ọ́lẹ̀. ọlọ́mọ ìjàǹdà pàṣẹpẹ̀tẹ̀ káàdó àdúgbò onídẹ̀ẹ́ o ẹ̀sẹ̀múlẹ̀ ìjàǹdà ọ̀rọ̀ sí ìgboro àdúró ọ̀gẹ́gẹ́rẹ́ yó ọ̀gẹ́gẹ́rẹ́ ni bí ewé inú àwọn àbíwájú kọ bí ilẹ̀ mọ́tà fọ́fẹ́ yẹ ọ̀tàtà sóòkù mọ́tà mo mú ọmú rẹ́ mọ́tà mo mú ọmú jẹ èmi ọ̀tá níta àyàn gbígbà ẹ̀kọ́ ìgbà àjà wọ́n ń gbókè ìdíje òkè ọjẹ́ òkè òkú òkè òsínmi òkè ọgbà òkè ní ọ̀rẹ́ yìí ogún ọkọ́ òkè ní ọ̀rẹ́ yìí ìgbà àdá eriwo yá ẹgbẹ́ wọn ní dé. báàmì ó ti ń bọ̀. ọ̀fun sàlẹ̀ kan. sí òsì wọ́n sáré kọ́ dẹ́ pè mí náà ní sí òsì kílẹ̀ pè mí. ọtí pẹ́ náà tí nǹkan bá ṣẹlẹ̀ sí òní ti ṣẹlẹ̀.
ogun ló délẹ̀ báyìí o. Ó ti dé sọ. A sì gbọ́dọ̀ jọ jà báyìí ni. Ogun kí wá ni? Ẹ̀gbọ́n rẹ̀ ti gba ìyàwó ológun. Ológun sì fẹ́ pa á. Ológun fẹ́ pa ó. Òfúnsà lẹ́fún. Òfúnsà lọ́sùn. Òfún ìwọ náà ní kọ́ńsà ní mọ̀rìwọ̀ pẹ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ̀fún ní báyé oṣù jẹ́. Oṣù ní báyé ẹ̀fún jẹ́. Báyìí ó ti mọ̀. Àtẹ́fún àtọ́sùn èdú ní báyé gbogbo wọn jẹ́ papọ̀. Òun dà, ìwọ́dà, ibikíbi tó bá wà lọ bẹ́ẹ̀ ìwọ́dà. Sẹ́wọ́dà rẹ̀, ìwọ́dà báyìí. Ọ̀rọ̀ àdàkọ̀. Àìrójú ọgbẹ́ lára omi. Ẹgbẹ́ wọlọwọlọ ajá lọ́jà koro ẹnìkan gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lọ́jà. Ẹ ti jẹ́ tán láyé lónìí ẹ̀ ń lọ rí jẹ́ ìtókù lọ́rùn. Ìrànlọ́gbà bí ọba ti dọ́gbọ́rọ́ gbèlé ọmọ wa fẹ́ jọ ọmọ wa fẹ́ mọ ọmọ wa fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ lẹ̀. Àdúgbò fún ikú ńgbà tí yòó ń jagun àrùn kárùn. Ikú tó ń gbébọ̀ ní gbàǹjo àwọ̀ ọ̀rà. Adọ́mọ bíbọ́ àwọ̀ ọ̀rà. Ọkọ ló ní kí n mọ̀ ọkọ lómi nù. Àfọ̀mọ́ ló ní kí n mọ̀ fọ́ níyè. Torí àti ọtá máa lórúkọ tá àpọ̀bọ̀ lọ́jọ́. Òjìṣìkìtì yọ̀dà lórúkọ tá àpọ̀bọ̀ ẹ̀fọ̀n. Àti àgàrà wọ́wọ́ olórúkọ tá àpọ̀bọ̀ wọ́rọ̀ kú àga. Ọ̀gbẹ́ni kìtì. Ọ̀gbẹ́ni bẹ́ẹ̀ ló sọ. Ẹ̀sìn mi bẹ́ẹ̀. Omi ò bá mi. Mo ti jẹ́gun káyẹ̀ mi ó lè kú. Mo ti jàkàlà káyẹ̀ mi ó lè kalẹ̀. Mo ti jẹ́ lékelèké kí n lè borí ọ̀tá. Ojú oró ní lékè omi, òṣì bàtà ní lékè odò. Ẹ̀tà ní borí ilé, àtà ní borí àjà. Bọ́bìnrin bá rúgbà aṣọ, gèlè ní borí rẹ̀. Yóò mú ẹ máa mú lù ú. Àdáwọ́jú èpè ní gbọ̀tá. Èpè ọ̀pá ní ògbó lè gbégbé bá pọ̀ yọ ọ̀pá láfọ̀ọ́rá. Ẹ ti pè mú. Ẹ má pa irọ́ òun ni. Ẹ má pa irọ́ òun ni. Ẹnìkan ẹ̀ pàkàlà. Ẹnìkan ẹ̀ jákàlà. Ẹnìkan ẹ̀ pàkàlà. Àwọn akú ọ̀gbọ́n ni. Ó ní ní òjijì ilé mi. Ìgbà tí ilé mi kan tó ń ta lọ́sí ọmọ tuntun lọ sójú. Ọ̀rọ̀ ìgbàlọ́ba tó ń jẹ. Ìgbàlọ́ba mo jùkọ́ tó jẹ́ amárùn kan. Ọmọ kí bàbá rẹ̀ kú. Ẹ̀sìn mi bẹ́ẹ̀ o. Mẹ́ta bá gbọ́mọ ní ojú ọ̀lẹ̀ láfíà rẹ̀ lẹ́yìn nígbà bá gbọ́lẹ̀ ọlọ́lẹ̀ lápọ̀mọ rẹ̀ lẹ́yìn. Ẹ̀dúró báwọn gbogbo yẹn máa gbọ̀n jìnnìjìnnì. Ọ̀dàfọ̀rọ̀, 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 ọ̀dàfọ̀rọ̀. Ẹ bẹ̀rẹ̀ fásọ. Ọ̀dàfọ̀rọ̀. Ẹ bẹ̀rẹ̀ fásọ. Ẹ bẹ̀rẹ̀ fásọ. Ẹ bẹ̀rẹ̀ fásọ. Ọ̀dàfọ̀rọ̀. Ọ̀dàfọ̀rọ̀. Mú ọmọ lẹ̀. Aláwọ̀ ọ̀gbọ́. Mú ọmọ lẹ̀. Ọ̀rọ̀ oníwọ̀n. Mú ọmọ lẹ̀. Ìjọba ló gbé egun rẹ̀ egun jẹ. Ìjọba gbọ́ ọ̀rọ̀ ọ̀gbọ́nà. Mú ọmọ lẹ̀. Ọyá ẹ̀wọ́n ti kẹ́lẹ́kẹ́lẹ́. Ẹ̀wọ́n ti kẹ́lẹ́kẹ́lẹ́. Ẹ̀kún ìgbà ọ̀rọ̀ ti ẹ̀fọ́ bá wọ. Adúbáwọ̀ ikú. Ìyún ní jagun àrùn. Ikú àrùn. Ikú àrùn. Ẹgbà. Òfò èsì àrùn. Wọ́n lárọ́ sílé alárọ̀ kọ́lára. Ikú ìwọ lárọ́ sílé àjẹrò. Ọjàkúnlé àjẹrò. Àgbàjẹrò. Arọ́ sílé àràfọ́ àgà. Ọ̀pá. Ọyá o. Egungun kàkà fún alárùn. Egun. Ọ̀dọ̀bọ̀dé tó pèsè sí ọ. Ilé ògbà, ọ̀nà ògbà, òun náà ò ní sẹ́wé àbẹ́gbà àti ìràtìmọ̀ kì í jábọ̀ lọ́jọ́ ògbà. Àdọ́gbẹ́ta àdó ẹ̀yìn ìyá mi o. Nǹkan tẹ̀. Ẹyin tó láyé ẹ̀pá, ẹgbẹ̀mí rẹ̀, ẹgbẹ̀mí rẹ̀, ẹgbẹ̀mí rẹ̀. Bákàrà bá ti wọ inú ògùn ariwo gèdè parọ́. Ariwo! Odò ní woro jì woro, odò ní woro jì woro, òkú ajá kì í gbó, òkú àgbò kì í kàn. Ìràwọ̀ ìbá bá ṣubú lódò ní òṣèlú. Mo bọ̀ yá mi. Mo bọ̀ yá yìí. Mo bọ̀. Ọ̀dàdá. Sọ́ọ́rí báyìí, wọ́n ní ogun tá a torí rẹ̀ jà báyìí. Kọ̀ wá gbọ́dọ̀ dọ̀la, kọ́ ọ̀fọ́mọ mi ilé o. Òun náà ní sẹ́rù rẹ̀ bá mi. Bí a bá ti ń béèrè òǹjiyàn, erin ìyàn ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá ò ní fẹ́ mi. Mo dára ní ayé. Ẹ filẹ̀, ẹ mú bàwí ẹ mú bàjá, aya mi ni. Ó sùn, ìyá Sami ń kí sí kí wọ́n lè mọ̀ pé ó fẹ́ mi lóòótọ́, torí rẹ̀ la ṣe jagun.
Sani kìsìn. Sẹ́gbọ̀n mi kìsìn. Sẹ́gbọ̀n jẹ́ yín. Oṣù. Sáà. Ẹ gbà mí. Afọ́kùgò dúró torótó.